dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ fún àánú àti ojú rere ńlá tí a rí gbà láti tún rí ọjọ́rú mìíràn nínú oṣù kọkànlá. Ọlọ́run ẹ ṣeun, aláàánú, olóore, olùfẹ́ wa, ọba tó mí ìmí ìyè sí wa, tó jẹ́ ká wà láyé tí ó dára. Ẹ ṣé o Jésù. Ọ̀rọ̀ tá a gbọ́ lè ní kó ṣayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́rú ogúnjọ́ oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé o lè kún fún ayọ̀, o lè kún fún ayọ̀. A mú àkọ́sórí wa nínú ìwé Dáfídì, orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá. Orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá. Ìwọ yóò fi ipa ọ̀nà ìyè hàn mí. Níwájú rẹ ni ẹ̀kún ayọ̀ wà, ní ọwọ́ ọ̀tún rẹ ni ọ̀ràn ìdánilójú ń bẹ láéláé. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ìkejìlá. Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá títí dé ẹsẹ̀ ìkejìlá. Nítorí èmi mọ èrò tí mo ní sí yín o, ni Olúwa wí o, àní èrò àlàáfíà tí kìí ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Ẹ̀yin ò sì ké pè mí o, èmi ò sì lọ, ẹ ò sì gbàdúrà sí mi o, èmi ò sì tẹ́tí sí yín. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Títí di ìsinsìnyí ẹ̀yin kò tíì béèrè ohunkóhun ní orúkọ mi. Ẹ béèrè, ẹ̀yin ò sì rí gbà, kí ayọ̀ yín kí ó lè kún. Ìwé Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnléníogún. Jésù Kristi sọ nínú ẹsẹ̀ Bíbélì tí ó wà lókè yìí pé ó ṣeé ṣe fún ọ láti ní ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Ní ọ̀nà mìíràn ó sọ pé ó ṣeé ṣe fún ọ láti má ní ìbànújẹ́ rárá o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà tí ojú wọn dára ní ìta, ṣùgbọ́n tí wọ́n ti kú, wọ́n ti di òkú nínú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àwọn ìbànújẹ́ tí wọn kò lè pín pẹ̀lú ẹnikẹ́ni. Wọ́n ní nínú ọkàn wọn àti àwọn ìṣòro tí wọ́n fi pamọ́ lábẹ́ aṣọ wọn. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run lè mú àwọn ìbànújẹ́ yìí kúrò pátápátá, kí ó sì wo àwọn onípòròbìnújẹ́ ọkàn, kí ó sì wò wọ́n sàn. Ìwé orin Dáfídì orí ìkẹtàdínníàádọ́fà. Orí ìkẹtàdínníàádọ́fà. Tí o bá ní ìrírí àwọn ìbìnújẹ́ tàbí àwọn ìṣòro tí o kò lè pín pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ yóò ní ìwòsàn lónìí ní orúkọ Jésù. Àmín. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, ọ̀kan lára àwọn ọmọbìnrin mi tọ̀ mí wá, ó sì ní kí n gbàdúrà fún òun. Mo béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni ó fẹ́ kí n gbàdúrà nípa rẹ̀. Ṣùgbọ́n ó sọ fún mi wípé mi ò nílò láti mọ̀ ọ́, àti pé nígbà tí àdúrà bá gbà, òun yóò padà wá láti wá sọ ẹ̀rí fún mi. Mo sì gbàdúrà fún un sí ògo Ọlọ́run. Lẹ́yìn ọjọ́ díẹ̀, ó padà láti pín ẹ̀rí rẹ̀ pẹ̀lú mi. Ó ti lé ní ọmọ ogún ọdún, àmọ́ ṣá, ó sì ń tọ̀ sílé. Ó sọ pé òun àti àwọn ọ̀rẹ́ òun kò lè lọ ìrìn àjò lọ síbi tí wọn yóò ti sùn papọ̀, ṣùgbọ́n pẹ̀lú àdúrà kékeré yẹn, ìṣòro náà parí o ní orúkọ Jésù. Tí ó mú ọ kí o máa gbọ́ ọ̀rọ̀ yìí àbí ka ìwé yìí nísinsìnyí, àwọn ìbànújẹ́ ìkọ̀kọ̀ tó wà nínú ayé rẹ, wọn yóò di ohun tí ó parẹ́ lónìí. Àmín. Jésù Kristi sọ nínú ìwé Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnlélógún pé ọ̀nà láti yí gbogbo àwọn ìbànújẹ́ rẹ padà sí ayọ̀ tí ó máa di púpọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ni láti béèrè lọ́wọ́ òun. Ó lè dàbí ìtọ́sọ́nà tó rọrùn, ṣùgbọ́n ó jẹ́ èyí tí ó lágbára púpọ̀. Dípò kí o máa sọkún tàbí kí o máa ní ìpòrúru ọkàn, ìwọ ṣáà kàn gbàdúrà. Ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ó sọ pé bí ó ti wù kí o ṣe àníyàn tó, ìwọ kò lè fi ọjọ́ kan kún gíga rẹ. Olùfẹ́, má ṣe fààyè gba ìpòrúru ọkàn mọ́ o. Dípò lílo àkókò láti ṣàníyàn, lo àkókò yẹn láti gbàdúrà. Ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà sọ pé ẹ má ṣe jẹ́ kí ohunkóhun dààmú yín o, ṣùgbọ́n nínú àdúrà àti ẹ̀bẹ̀ yín, ẹ máa fi àwọn ìbéèrè yín síwájú Ọlọ́run pẹ̀lú ọpẹ́. Nígbà tí àwọn èrò ìbámu yìí bá jí ọ sílẹ̀ ní òru, tí àwọn èrò ìdààmú yìí bá jí ọ sílẹ̀ ní òru yìí, dìde
kí o gbàdúrà. Bí o ṣe ń gbàdúrà tí o sì ń kọrin ìyìn sí Olúwa, àwọn ìbànújẹ́ náà yóò yọ kúrò ní ọkàn rẹ, a ó sì fi ayọ̀ rọ́pò rẹ̀ fún ọ. Mo gbàdúrà pé láti ìsinsìnyí lọ, ayé rẹ yóò kún fún ayọ̀ ní orúkọ Jésù. Kókó àdúrà: Baba, ẹ má ṣe jẹ́ kí n mọ ìbànújẹ́ mọ́ ní orúkọ Jésù o. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Ọlọ́run aláàánú mi, Ọlọ́run aláyọ̀ mi, Olúwa má ṣe jẹ́ kí n mọ ìbànújẹ́ mọ́ ní orúkọ Jésù. Ní gbogbo ọjọ́ ayé mi, ẹ máa fi ayọ̀ kún ọkàn mi o. Ayọ̀ yín kó kún ayé mi. Ẹ má ṣe jẹ́ kí n mọ ìbànújẹ́. Ọlọ́run yóò fún wa láyọ̀ ní orúkọ Jésù. Olúwàbùkọ́láyà kọ́ ní orúkọ mi. Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ káwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run sí Yorùbá. Ó dàbọ̀.